Ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ pé ọba Benin Ewuare kejì ní kí gbogbo Benin kí wọ́n gba àwẹ̀. Kí ebi kó má bàa ṣẹlẹ̀ ní ìlú, wọ́n ní irú àwẹ̀ bẹ́ẹ̀ wọ́n máa ń gbà ní ọdọọdún tí wọ́n máa ń ṣe ọdún iṣu tuntun. Wọ́n ní kí wọ́n bẹ̀rẹ̀ àwẹ̀ náà láti 15 September títí di 18 September. Ọ̀rọ̀ yìí dá awuyewuye díẹ̀ lẹ̀ pé ṣé ọba lè ní kéèyàn gbàwẹ̀? Ǹjẹ́ àwẹ̀ tún mọ́ àṣà? Ǹjẹ́ àwẹ̀ tán mọ́ ẹ̀sìn? Nǹkan tí mo rí sí ni pé àwẹ̀ Ọlọ́run lèèyàn ń bẹ̀ tí èèyàn bá ń gba àwẹ̀. Ìkejì, kò sí ẹni tí ò lè gba àwẹ̀. Onígbàgbọ́ ó lè gba àwẹ̀, oní Mùsùlùmí ó lè gba àwẹ̀, ẹlẹ́sìn àbáláyé ó lè gba àwẹ̀. Pàápàá jùlọ ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá ń gba àwẹ̀, ká rí i pé àwẹ̀ kì í ṣe kéèyàn má jẹun nìkan. Ẹlòmíì á máa gba àwẹ̀, ó lè ló ń gba àwẹ̀ ọjọ́ mẹ́ta kọ́ ló wá lóhùn ò ní jẹun, òun ò ní mọ́mí. Á wá jáde látàárọ̀ dalẹ́ kò ní sinmi, á purọ́, á jà, á bínú, á ṣoríṣiríṣi nǹkan. Irú àwẹ̀ bẹ́ẹ̀ kì í sábà gbà. Tí èèyàn bá fẹ́ gba àwẹ̀, lára nǹkan tó le jù tá a bá fẹ́ gba àwẹ̀ ni pé láti fi àkókò lẹ̀ láti wá ojú Ọlọ́run. Ìyẹn gangan ni nǹkan tó le jù níbi àwẹ̀. Ẹni tó wá ojú Ọlọ́run fún ọjọ́ kan tí ò lọ ibì kankan tó kàn ń pe Ọlọ́run, àdúrà ẹ̀ ṣeé ṣe kó gbà ju ẹni tó ń wá ojú Ọlọ́run tó ń lọ káàkiri fòdìdì ọjọ́ mẹ́ta. Tí a bá gba àwẹ̀, àkọ́kọ́ iṣẹ́ tí àwẹ̀ ń ṣe ni pé àwẹ̀ mú èèyàn sún mọ́ Ọlọ́run. Àwẹ̀ mú èèyàn sá fún ẹ̀ṣẹ̀. Àwẹ̀ a máa jẹ́ kí ẹ̀mí èèyàn kó máa lágbára sí i. Àwẹ̀ a máa jẹ́ kí ẹran ara kó má lágbára. Àwẹ̀ a máa fúnyàn lórí ọ̀fẹ́ àti bẹ Ọlọ́run, àti tọrọ ìdáríjì, àti wá ojú Ọlọ́run. Ṣùgbọ́n tí èèyàn bá wá ń gba àwẹ̀, mo ń sọ fún èèyàn kan lẹ́nu ọjọ́ mẹ́ta pé àwọn àwẹ̀ táwọn èèyàn kan máa ń gbà tó máa lọ ń gbàwẹ̀ látàárọ̀, wọn ò jẹ nǹkan kan, wọn ò mu nǹkan kan, wọn kò máa dé láago mẹ́fà wọn máa jẹun. Irú àwẹ̀ bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ gbà gẹ́gẹ́ bí ìrírí tèmi, ẹ má bínú sí mi, kì í sábà ṣiṣẹ́ púpọ̀. Àwẹ̀ tí ò bá ti mú èèyàn súnmọ́ Ọlọ́run, irú àwẹ̀ bẹ́ẹ̀ kì í sábà ṣiṣẹ́ púpọ̀. Mo gbé òṣùbà fún ọba Benin Ewuare kejì tó lè ní kí gbogbo ìlú kó gbàwẹ̀. Kí Ọlọ́run kó fún wa lórí ọ̀fẹ́ lọ́jọ́ iwájú, kí a lè máa ya ọjọ́ sọ́tọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà láti gbàwẹ̀ fún orílẹ̀‐èdè Nàìjíríà, fún àlàáfíà àti ìlọsíwájú Nàìjíríà. A ò ní rí jù báyìí lọ lórí ètò yín, ètò wa Agogo Ayọ̀ lónìí. Ó dìgbà.